òkú olówó á ṣe fógún ọdún, òkú òtòṣì á ṣe fóṣù mẹ́fà, òkú ọlọ́mọ á ṣe ìṣètúnṣe. òkú olówó á ṣe fógún ọdún, òkú òtòṣì á ṣe fóṣù mẹ́fà, òkú ọlọ́mọ á ṣe ìṣètúnṣe. kọ̀wé kankẹ́ o, kọ̀wé wọn mọ̀mọ́ a. bọ́lọ́wọ́ bá kú aṣòkò ẹ̀ fógún ọdún, bọ́tòṣì bá kú aṣòkò ẹ̀ fóṣù mẹ́fà péré ni a ti gbàgbé irú wọn. àmọ́ bábí amọ́ bá kú, ìyá rere tó ṣiṣẹ́ ọmọ tó tọ́jú ọmọ tọ́mọ yàn tó yanjú títí láéláé là á ṣèrántí irú wọn. Mrs. Adejoke Teresa Wúraọlá, aya Titus Wúraọlá, tó ṣe bẹ́ẹ̀ tó jáde láyé ní January 26 ọdún 2015, òní January 26 ọdún 2025 ìlò pọ́dún mẹ́wàá gbáko tàbí amọ́ ti lọ. màmá Olúbùnmi, màmá Bọ́lájí, màmá Olúwatóyìn, màmá Olúwatìmílẹ́yìn tó jáde láyé. Abíamọ lọ láàrin ìwàpò àwọ̀ orí torí ipò jábíamọ pàtàkì, abíamọ rere ẹni tọ́jú ọmọ tó ṣiṣẹ́ ọmọ ìlà àwọn ọmọ fi ń ṣèrántí ẹ̀ lọ́dọọdún. wọ́n ní kó máa gbọ́rùn sọ̀rùn re, wọ́n ní má jọ ọkùn má jẹ kòló, ohun tó ń bá ń jẹ lájùlé ọ̀run ni ọmọ bá wọn jẹ. Adéjọkẹ́ àtìgbà tó ti kú nínú ayé ẹbí ò dàrú, gbogbo ọmọ pátá tó bí ni wọ́n yàn tí wọ́n yanjú, gbogbo wọn ṣera wọn lọ́kàn, wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀, ilẹ̀ bí wọ́n fi ń tẹ̀ wájú. Abíamọ rere máa sùn láyé olùgbàlà, máa sùn láyé olùgbàlà títí dọjọ́ tá a pàdé tí ìpínyà ò ní sí mọ́. ilẹ̀ aya Titus Wúraọlá máa gbọ́hùn sọ̀rùn re. ilẹ̀ ọmọ Ẹ̀gbá ní sàbí agbóhùn àkàlà, Ẹ̀gbá tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. ọba márùn-ún níjẹ́ lóde Ẹ̀gbá Aláké nílé bàbá rẹ̀, gbogbo wọn pátá ní dádé. Olúbàrà ọba ní, Àgùrá ọba ní, Ọ̀ṣìnlẹ̀ ọba ní, Olówó Òdùrú ọba ní, Aláké Ẹ̀gbá ń bẹ láàfin Ẹ̀gbá ọba ní í ṣe. ọmọ orò tí kí ọmọ orò tí kùn, ọmọ orò ń pagé orò ń pọ̀pẹ̀, orò tí pagbá Àgùrá náà ń korí kí bàbá rẹ̀. ó dẹ́lẹ̀ kínní mo ní ẹ wá fòrò hàn mí nílé bàbá rẹ̀. ẹni gúnyán kan lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ, mo gúnyán kan lẹ́bẹ́ tán mo ro kàkán mi ní jọjọ. kàkà kẹ́ fòrò hàn mí lé yín jọ sí pẹlẹbẹ gilẹ̀ gbélé lọ́wọ́. ó tún dẹ́lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní ẹ wá fòrò hàn mí lé yín jọ sí. ẹni gúnyán kan lẹ́bẹ́ kí n tó ro kàkán mi ní jọjọ, mo gúnyán lẹ́bẹ́ tán mo ro kàkán mi ní jọjọjọjọjọ. kàkà kẹ́ tún fòrò hàn mí lé yín jọ sí pẹlẹbẹ gilẹ̀ tún gbélé lọ́wọ́. ó tún dẹ́lẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo ní ẹ wá fòrò hàn mí lé yín jọ sí. ẹni gúnyán kan lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ, mo gúnyán kan lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ. kàkà kẹ́ tún fòrò hàn mí lé yín jọ sí pẹlẹbẹ gíná lẹ́tún gbélé lọ́wọ́. èmi ọmọ pé nàmúnàmúnàmúnàmú báyìí lóró kélé bàbá rẹ̀, yùmùyùmùyùmùyùmù báyìí lóró òkun. kò sóhun tí wọ́n ń ṣe ní Mọ́kà tí wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Aláké. wọ́n ń gòkè àràfà Mọ́kà, àwa ń golúmọ lóde Ẹ̀gbá Aláké. wọ́n mú mi sẹ́mísẹ́mí Mọ́kà, àwa ń modògùn lóde Ẹ̀gbá Aláké. ọmọ orò tí ké, ọmọ orò tí ń kùn, ọmọ orò ń pagi, orò ń pọ̀pẹ̀. gbogbo ọmọ pátá ló ń ṣe lédè lẹ́yìn màmá, látòrí Olúbùnmi tó fi dórí Bọ́lájí, tó fi dórí Olúwatóyìn, tó fi dórí Olúwatìmílẹ́yìn. gbogbo wọn pátá wọn lábíamọ rere. wọ́n ní táwọn bá tún padà wáyé, wọ́n lọ́dọ̀ ẹ làwọn tó fẹ́ gbà, ìwọ ló tún fẹ́ jẹ́ ìyá wọn. wọ́n lábíamọ rere tó ṣiṣẹ́ ọmọ ni. torí bẹ́ẹ̀ ni wọ́n fi ṣera wọn lóṣùṣù ọwọ̀. ẹbí yóò ní dàrú, ẹbí yóò ní bàjẹ́. láṣẹ Ọlọ́run ọba ẹ dàgbà ẹ dògbò ẹ ju màmá yìí lọ láyé. tọ́ bá bí yín léèrè pé ta ló kéwì kẹ́yìn fábíamọ rere, ẹ jẹ́ kọ́ mọ́ iye wọn. àmọ́ ó lè mí jẹ́ Ìwó ni mí, Olódù ọba, ọmọ atẹ́nigbọrẹ.